um mo ní ojú là ń yá a kì í yanu o àbẹ́ẹ̀ rí Naomi rèé o, òun àti Tadénikáwò níwájú kábíyèsí ọ̀ọ̀nìrìṣà ọba ògúnwùsì ọ̀jájá kejì ọ̀ọ̀ni ti ìlú ilé-ifẹ̀. Ọmọọba ń kí ba, ó ń kí kábíyèsí, ẹ̀ mọ́ ọ wò ó, ẹ̀ rí Tadénikáwò nù ún o. Ẹ wo Naomi níwájú kábíyèsí. Ẹ ǹlẹ́ o gbogbo ẹlẹ́nu màrímàsọ, gbogbo ẹ̀yin asọ̀ yìí gbọ́ yìí, ẹ̀yin agbékèé yí kiride. Àbẹ́ẹ̀ rí tí gbogbo yín sọ wípé Naomi ti lọ, ó ṣe gbá, ó ṣàwo. Naomi rèé o. Ó máa ń sọ nígbà gbogbo wípé ọ̀rọ̀ lọ́kọ-láyà ò ṣeé dá sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni wọ́n ń sọ̀rọ̀ níjọ́ náà lọ́hùn-ún wípé Naomi ti lọ nù ún o. Kinní kan ṣe gbá, kinní kan ṣàwo. Naomi túra rẹ̀, ó ṣe gbá, ó ṣàwo. Kò fẹ́ dúró sílé ọlọ́kọ aláya mẹ́wàá, kò fẹ́ dúró sílé aláya méjìlá. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Àbẹ́ẹ̀ rí ìfẹ́ tí ń bẹ láàrin àwọn méjèèjì. Tadénikáwò fúnra rẹ̀, ọmọọba nílé Gíẹ̀sí, ọmọọba ọ̀nìrìṣà. Ẹ wo Naomi bó ṣe kúnlẹ̀ kíbà. Ọba lọba ń jẹ́kọ́. Bàbá ń sọ̀rọ̀ nípa ọba ọ̀nìrìṣà. Ọba rèé, olórí aládé gbogbo. Ó di ọmọ rẹ̀ mú. Àbẹ́ẹ̀ rí Tadénikáwò, ó wà níwájú kábíyèsí. Ẹ wo Naomi bó ṣe kúnlẹ̀ tó ń kí kábíyèsí. Ẹ ǹlẹ́ o gbogbo ẹ̀yin gbékèé yíde kiri, ẹ̀yin ẹlẹ́nu màrímàsọ, tẹ́ rò wípé kò sí nǹkan kan tí ń lọ láàárín ọba ọ̀nìrìṣà àti Naomi mọ́. Ẹ lọ rèé gbẹ́nu dákẹ́. Ọbẹ̀ kì í mì níkùn àgbà. Àbẹ́ẹ̀ rí báwọn. Àwọn ládéládé lóyèlóyè ni wọ́n wà ń kalẹ̀ o. Àkúrọ̀ olóyè mẹkùn rèé lálágbàká ní ọ̀jájá páàkì nílé aláruru, ilé tí ọ̀nìrìṣà kọ́ tó ń gba àlejò lóríṣiríṣi. Ilé ìgbafẹ́, ìgbàlejò, ilé ìgbé lóríṣiríṣi ni. Ẹ mọ́ wo Tadénikáwò, ọmọ rẹwà ó dẹjọ́. Àbẹ́ẹ̀ rí ọkùnrin dáadáa, ọmọ alálùbáríkà, ọmọ rẹ, ọmọ tó dáa púpọ̀. Ọmọ Naomi rèé, ọmọ ọ̀jájá kejì nílé ọmọọba Gíẹ̀sí. Wọ́n náwó fún inú Ọ̀ọ̀ni ń dùn, ó rẹ́rìn-ín. Àbẹ́ẹ̀ rí báwọn. Èyá inú mi dùn, ayọ̀ mi kún o wípé mo rí ọmọ ọ̀nìrìṣà lónìí. Inú Ọ̀ọ̀ni dùn. Kábíyèsí ògúnwùsì adéyẹyè ọmọọba nílé Gíẹ̀sí, ẹ kú àlejò. Àbẹ́ẹ̀ rí òun àtọmọ rẹ̀ wọ́n jọ ń bọra wọn lọ́wọ́. Ṣé ẹ ráyé kábíyèsí ọ̀nìrìṣà, ẹ kú àmójúbà, ẹ kú àmójúbà. Mo sọ lẹ́ẹ̀kan sí ẹ kú àmójúbà. Ẹ wo Naomi, ṣé ẹ ń wo ọmọọba, ó wà lọ́dọ̀ ọba. Ṣe rí, ó bọ kábíyèsí lọ́wọ́ láìmọye ìgbà. Ó ní ọmọ mi rèé, àrẹ̀mọ ọmọ mi rèé, wọ́n ń ná lówó. Àwọn olówó rẹpẹtẹ oníkálùkù ń jáde láti wá ná ọmọọba lówó. Wọ́n ń fowó fún un. Ṣé ẹ ráyé, ṣé ẹ ráyé, torí pé ọba lọ́la rèé o, ọ̀nìrìṣà ọ̀la rèé. Ìyẹn ni Tadénikáwò, ọmọọba nílé Gíẹ̀sí, ọmọọba adéyẹyè ògúnwùsì ọ̀jájá ìsẹ́kàndì. Gbogbo ẹlẹ́nu màrímàsọ, ẹ lọ rèé wábìkan gbẹ́nu yín dákẹ́ sí o. Ojú tẹlẹ́gàn báyìí o. Àbẹ́ẹ̀ rí yegede kọ̀tọ́ bí ojú dá àbójú ọ̀dá. Ẹ wo Olorì Adérónkẹ́ bí ti ń dúró lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí o. Naomi náà ń bẹ níbẹ̀, ṣùgbọ́n ibi tó ń dúró sí ọ̀tọ̀ ni o. Ta ni wá ń pé ọ̀nìrìṣà àti Naomi ń bínú síra wọn? Ẹ̀yin ẹlẹ́nu màrímàsọ, ẹ lọ rèé wá nǹkan míì sọ. Ọ̀nìrìṣà ó mọ bí ti ń lọ, ó sì mọ ìhà tó kọ sí Tadénikáwò, ọmọọba nílé Gíẹ̀sí. Ẹ̀rí wọ́n fà á mọ́ra lẹ́ẹ̀fáfá bọ́bọ́. Mo jẹ́rìí rẹ̀ òjè. Ọ̀dùn bá ń lọ o. Ẹ jẹ̀ gbádùn orin tí mo kọ.
Naomi dúró sí iwájú kábíyèsí tó pàṣẹ